They never sabi anything. Now we get this town and city and we go burn and down as long as say you they give us better money. Nothing consign us. Just give us the change and we go scatter ground. Young man, wait, stop and think. Why cut your life short, following evil orders from unpatriotic elements? Ask yourself, would they put their own children in these dangerous situations? Is it worth the shame, pain, and disgrace to your family, friends, and loved ones? Think about it and say no to being used to disrupt the peace. This must. Welcome back from that short break. Please do note that you can listen to us via our website www. or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. President Bola Tinubu has asked his opponents in the last presidential election to accept the Supreme Court's verdict and join him to deliver his electoral promises to Nigerians. Tinubu, while commending the Supreme Court judgment, which affirmed him as the winner of the 25th February 2023 presidential poll, added that it will help to consolidate Nigeria's democracy. The president applauded unwavering commitment to the rule of law, stressing that the court has done justice to all issues put up for consideration in the petitions on the merits of the law without fear or favor. Recall that a Supreme Court ruling led by Justice John Okoro yesterday dismissed the cases of Atiku Abubakar of the People's Democratic Party, PDP, and Peter Obi of the Labour Party, challenging Tinubu's declaration as the winner of the February 25 presidential poll. Still in the news, the Chief Justice of Nigeria, CJN, Justice Olukayode Ariwola, has revealed that the Supreme Court has the lowest number of justices in its history. According to him, the Apex Court has only 10 justices on its bench to tackle the heavy workload of pending cases. Justice Ariwola made the disclosure today on the occasion of the retirement of Justice Musa Datija Mohammed, who attained the mandatory retirement age of 70 years. The CJN, however, assured that efforts are on top gear to elevate a sizable number of justices to the bench of the court. Meanwhile, the Independent National Electoral Commission (INEC) has cautioned the media against fake news ahead of the Bayelsa, Imo and Kogi governorship elections holding on the 11th of November. INEC Chairman Mahmoud Yakubu gave the warning in Abuja at the quarterly consultative meeting with the media. He revealed that the updated statistics of the commission showed that 94 media organizations deploying 1,255 personnel have been accredited for the elections. The chairman noted that in the next few days, the accredited media organizations would be notified agency last night, less than an hour after he regained his freedom from the dungeon of the Department of State Services, DSS. The EFCC is reportedly probing Emefiele for alleged impropriety during his term as the head of the Apex Bank and noted that fresh charges may be filed against Mr. Recall that Emefiele had been in custody of the DSS, the Department of State Services, since June after President Bola Tinubu suspended him from office. And still in Nigeria, moving on to state, the Enugu State Governor Peter Ngba has constituted a 7-man investigative committee to probe the activities of the State College of Education Technical
The committee's terms of reference, according to a statement issued today by the governor's media office, include investigating grave allegations of mismanagement and corrupt administrative practices in the management of the institute and its governing council. Members are also to investigate the alleged fraud involving Blue Tack Technologies, a financial firm contracted to collect fees for the college with unresolved issues of over 84 million naira. According to the Secretary to the State Government, Professor Chidiebere Onya, the governor inaugurated the committee to be chaired by Commissioner for Education, Professor Oduwole House on Thursday, with a charge to do a credible job and make appropriate recommendations. The Ondo State Governor, Mr. Rotimi Akeredolu, has rejected the apology tendered by his deputy, Mr. Lucky Ayedatiwa, over the embarrassment that the ongoing political crisis must have caused the state. The governor, who reacted to Ayedatiwa's apology through his senior special assistant on special duties and strategy, Dr. Doyin Odebowale, also rejected some of the claims made by Ayedatiwa in his apology and insisted that his deputy had a question to answer before the State House of Assembly. He returned to Nigeria from his medical trip abroad in his office in Akure on Thursday. Meanwhile, 4 people have reportedly lost their lives following an attack by bandits in Maru, located within Maru local government area of Zamfara State. An indigene of the town, Mohammed Bawa, told reporters that the emir of Maru, Abubakar Megari, managed to escape from the bandits when the bandits invaded his palace, but one of his guards was killed on the spot while others were injured. According to Bawa, the emir's vehicles were also damaged due to several gunshots. He explained that the bandits also returned to the town on Thursday looking for the emir, and when they could not see him, they moved from house to house where they killed 4 people. Meanwhile, the state governor has announced the closure of the popular Maru market for fear that the bandits could attack the people today, Friday being the market day. In a statement, the State Commissioner for Information, Munir Haidara, who confirmed the incident, said the state government has closed down the Maru market until the security situation is enhanced so as to repel fears of another attack, today being the market day. And that's it on the local scene. The news. Welcome back from that short time out. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with stories on the foreign scene. On the international scene this afternoon, most parts of Ghana have been plunged into darkness due to a lack of gas to power machinery used to generate electricity in the country. A June study said the country's current energy provision was critically unhealthy towards a power crisis, with the country experiencing a major outage that started yesterday evening. Power distribution firm Ghana Grid Company Limited, Gridco, says the situation has caused a supply gap of 550 megawatts at peak time at thermal power plant near the capital, Accra. In a statement on Thursday, Gridco, the power operator, said electricity supply to consumers in some parts of Ghana would be curtailed as a result of limited gas supply to the thermal power plant. Meanwhile, Ghana is currently going through its worst economic crisis in a generation. Still on the foreign scene, 6 people were injured when an unidentified drone fell on an Egyptian town on the border with Israel earlier today. The army spokesperson said the drone crashed into a building next to Taba Hospital in the Red Sea town of the same name, across the border from the Israeli resort of Eilat. Meanwhile, witnesses told reporters earlier that a rocket hit a hospital annex in the Red Sea town, which lies near a border crossing with Israel, some 200 kilometers south of Egypt's border with the Gaza Strip.
Images circulating online and in the Egyptian media also showed a damaged building and blown-up vehicles. Official Israeli figures revealed that Egypt has played a key mediator role in the conflict that erupted when Hamas attacked Israel on the 7th of October, killing more than 1,400 people, mostly civilians, and taking more than 220 others hostage. On from the foreign scene to the world of sport, Super Eagles and Bayern Leverkusen forward Victor Boniface is in the running for the UEFA Europa League Goal of the Week. The 22-year-old struck a spectacular goal on Thursday night at the Bay Arena in a match against Czech club Karabag. Boniface received a pass from Florian Wirtz just outside the box and swiftly slotted the ball into the top corner. The Nigerian international was nominated alongside Lucas Paqueta, Eduardo Bove and Magnus Wolff after scoring 2. He only played his first MLS match for Miami on August 26 as a second-half substitute and scored the goal in Inter's 2-0 win at the New York Red Bulls to snap an 11-match winless streak. Since his signing with Inter Miami in July, Messi has been a money spinner for MLS from jersey sales and his role in boosting sales of MLS season pass viewing subscriptions as well as ticket sales whenever Miami played. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. President Tinubu woos Atiku Obi after Supreme Court victory. CJN Ariwola decries decrease in Supreme Court judges. Akeredolu rebubs Ayedatewa's apology, insists on assembly probe. EFCC detains Emefiele after release from the DSS. On the foreign scene, Ghana nationwide power outage triggered by limited gas supply. And in the world of sports, Super Eagles forward Victor Boniface nominated for Goal of the Week. In our Did You Know segment today, did you know that on this day in 1961, the first Saturn rocket was successfully launched, and years later, the Saturn V was the launch vehicle used in the Apollo moon landing flights? Now you know. The news on the hour was put together and edited by Joseph Emerube. You can visit www.diamondfm.net to keep up to date with us, or download our app on Google Play Store, iOS, Apple Store, Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. I am Bisola Oduwole Suleiman. Good afternoon and thanks for listening to your shining Supreme station. Do stay tuned for the Yoruba version of the news coming up shortly. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùdùn yóò gbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ káàsán àsìkò iṣẹ́ òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. ààrẹ bọ́lá tinubu béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ àtìkù àti òbí lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ gíga. adájọ́ àgbà nílẹ̀ yìí ariwo ọlákẹ́gbàjarè lórí àtìkù tó ń bá àwọn adájọ́ ní ilé-ẹjọ́ gíga. gómìnà akérèdọ́lù kọ̀rọ̀jú sí ẹ̀bẹ̀ igbákejì rẹ̀ ọgbà bẹ́ẹ̀ ló sojú abẹ́ǹkó ìpè kí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ondo kí wọ́n tẹ̀síwájú lórí ìwádìí wọn. ikọ̀ efcc gómìnà báńkì àpapọ̀ tẹ́lẹ̀ rí kóbó ní kété tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ dss dá sílẹ̀. nílẹ̀ òkèèrè àìsí ìpèsè afẹ́fẹ́ gáàsì tó múná wá ó sọ ghana sínú òkùnkùn bírímù. lábala ìròyìn eré ìdárayá wọ́n yan agbábọ́ọ̀lù agbó-iwájú ikọ̀ super eagles victor boniface gẹ́gẹ́ bí ẹni tí ó gbáwọn tó dára jùlọ lọ́sẹ̀ yìí. ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. ẹ má gbàgbé pẹ̀lú ríra gbọ́ lórí àtẹ̀lùjára www.diamondfm.net tàbí ní àwòká youtube Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Oladipupo Ruth àṣàbí ló kọ mi. ẹ wá sẹ́ ẹ́ amọ̀kú ti wùwà ìbàjẹ́ amọ̀kú ti jí owó ìlú ṣùgbọ́n ọmọ olúwa náà ni kódà ẹ̀sìn kan náà látújọ ń ṣe. ẹ wo jẹ́ ká bò láṣìírí jẹ́ ká gbójú ń bẹ̀ àṣírí ẹ̀ kò gbọ́dọ̀ tú lójú ewé. ẹ dúró ẹ jẹ́ àrònú jinlẹ̀ o ṣé ẹ mọ̀ pé èrè ìwà àbàjẹ́ àti ìpinnu òdì kò mọ aráalé ẹlẹ́yàmẹ̀yà tàbí ojúṣàájú. ẹ jẹ́ a béèrè fún àkóyawọ́ fún àwùjọ àti orílẹ̀-èdè tó dáa. tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. ààrẹ bọ́lá tinubu ti ké sí àwọn alátakò nínú ètò ìdìbò sí iléeṣẹ́ ààrẹ tó wáyé kọjá yìí ìpè kí wọ́n gba kádàrá kí wọ́n sì gbà sí ìdájọ́ ilé-ẹjọ́ gíga lẹ́nu ọgbà bẹ́ẹ̀ ló pè fún ìfọwọ́sowọ́pọ̀ wọn láti mú kí àwọn ìlérí tó ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà wá sí ìmúṣẹ. ààrẹ bọ́lá tinubu nígbà tó ń gbóṣùbà ó ní ìgbàgbọ́ kíkún nínú ẹ̀ka ètò ìdájọ́ látàrí bí wọn ò ti gba owó tàbí gba ohunkóhun láàyè kó ṣì wọ́n lọ́nà. bí ò bá gbàgbé ṣáájú àsìkò yìí ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé olùdíje sí iléeṣẹ́ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP Atiku Abubakar àti olùdíje sí iléeṣẹ́ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi wọ́n wọ ìjáwé olúborí ààrẹ Bọ́lá Tinubu re ilé ẹjọ́. adájọ́ àgbà nílẹ̀ yìí onídàájọ́ Olúkáyọ̀dé Àríwọ̀lá ti ṣíṣọ lójú àdínkù èyí tó bá àwọn adájọ́ ní ilé ẹjọ́ gíga. gẹ́gẹ́ bí ó ṣe wí ó ṣàlàyé wípé àwọn adájọ́ 10 péréte ni wọ́n ń bẹ ní ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà báyìí. onídàájọ́ Àríwọ̀lá ló sọ̀rọ̀ náà di mímọ̀ níbi àkànṣe ètò ìfẹ̀yìntì èyí tí wọ́n ṣe fún onídàájọ́ Musa Dàtíjọ́ Mohammed lẹ́ni tó fẹ̀yìntì lẹ́ni 70 ọdún. adájọ́ ọ̀hún ṣàlàyé wípé ìgbésẹ̀ ti ń lọ lábẹ́nú nípa bí wọ́n ti ṣe àfikún àwọn adájọ́ ilé ẹjọ́ gíga Supreme. àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC ti káwọn oníròyìn lọ́wọ́ kò lórí àwọn ayédèrú ìròyìn ṣáájú ètò ìdìbò sípò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Kogi ní ọjọ́ 11 oṣù 11 ọdún yìí. alága àjọ ọ̀hún ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ló gbé akíwọ́wọ́ ìkìlọ̀ náà kalẹ̀ nílùú Àbújá nígbà tó ń ṣàlàyé wípé ní irú àwọn ìròyìn ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi sí orí ìtàkùn ayélujára èyí tó ní pé ó lòdì sí ohun tí òfin ètò ìdìbò sọ
bákan náà ló jáwé akíwọ́wọ́ fún àwọn oníròyìn láti takété sí àwọn ìròyìn kò bẹ́tírẹ́ tàbí ìròyìn tó lè da omi àláfíà ìlú rú. Ó ṣiṣọ́ lójú ẹ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí náà àwọn iléeṣẹ́ ìròyìn 94 níye ni wọ́n ti forúkọ wọn sílẹ̀ o, nígbà tí àwọn míì náà sì tún forúkọ wọn sílẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣe àyẹ̀wò fún àwọn 94 ọ̀hún. Wáyé o, gómìnà báńkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Godwin Emefiele ti ń bẹ lákòótó àjọ tó ń fìrò máwọn alájẹbánu EFCC. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé Emefiele òun náà ni àjọ EFCC ni wọ́n náwó gan o tó sì ti wà lọ́fíìsì wọn nílùú Àbújá lẹ́yìn wákàtí kan tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n dá sílẹ̀. Adarí àjọ EFCC ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Emefiele ti ń bẹ lákàtà àwọn fún ìbéèrè lórí onírúurú àwọn ẹ̀sùn ìpàsípààyàn owó èyí tí wọ́n fi kàn án lákò tó fi wà lọ́fíìsì. Bí ó bá gbàgbé, Emefiele ló ń bẹ lákàtà ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti inú oṣù kẹfà ọdún yìí lẹ́yìn tí ààrẹ Bọ́lá Tinubu tó ní kí ó lọ sẹ́wọ́rọ̀ náà sínú ilé. Gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ olùwádìí ẹlẹ́ni méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò fimú fínlẹ̀ lórí kí ló ń lọ ní ilé ẹ̀kọ́ gíga tolùkọ́ni ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ náà. Èyí ò sẹ́yìn ẹ̀sùn ìpàsípààyàn owó àti ṣíṣe ọ́fíìsì lò tí wọ́n fi kan ìgbìmọ̀ aláṣẹ ilé ẹ̀kọ́ ọ̀hún àti àwọn ìgbìmọ̀ afinijọba. Bákan náà ni àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún yóò ṣe ìwádìí lórí ẹ̀sùn jìbìtì èyí tí ó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ kan tó gba iṣẹ́ àkànṣe ìmọ̀ ẹ̀rọ nílé ẹ̀kọ́ náà pẹ̀lú owó tó lé ní mílíọ̀nù 84 náírà. Gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba ìpínlẹ̀ náà ṣe wí, ọ̀jọ̀gbọ́n Chidiebere Onye ṣàlàyé nínú àtẹ̀jáde tó fi síta níbi tí ó ti ṣọ́ka sí kọmíṣánná ètò ẹ̀kọ́ ọ̀jọ̀gbọ́n Ndubueze Mbah gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ èyí tí gómìnà ìpínlẹ̀ náà gbélẹ̀ láti tẹ̀náwádìí kí ló ń lọ ní ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti kọ ẹ̀bẹ̀ igbákejì rẹ̀ Lucky Ayédatiwa lórí àbùkù tó ní ó fi kan òun nípa àìgbọ́ra-ẹniyé tó ń lọ ní ìpínlẹ̀ náà láàrin àwọn méjèèjì. Bákan náà ni gómìnà ọ̀hún ó kọ ẹ̀yìn etí rẹ̀ sí àwíjàre igbákejì rẹ̀ nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ rẹ̀ fún àkànṣe iṣẹ́ ọ̀mọ̀wé Dóyin Ọ̀dẹ́bọ̀wálé fi síta. Ọ̀gbà bẹ́ẹ̀ ló ní igbákejì òun Lucky Ayédatiwa ó ní àwọn ìbéèrè kan láti dáhùn sí ṣáájú àsìkò yìí. Ó láyédatiwa ti dẹ̀bi àwọn àìgbọ́ra-ẹniyé tó ń wáyé láàrin rẹ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ náà mọ́ ru àwọn olóṣèlú kan tí wọ́n ń ṣe agbátẹrù òkòpẹ́ǹtùká èyí tí wọ́n sọ sí àárín wọn. Àkó tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ irú ẹ̀ lẹ́yìn ìpadàbọ̀ rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ òkèèrè tó ti lọ gba ìtọ́jú ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wáyé o èèyàn 4 ló pàdánù ẹ̀mí wọn o sọ́wọ́ àwọn ikọ̀ jàǹdùkú nínú ìkọlù tí wọ́n ṣe ní Maru tó wà ní ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ Zamfara. Àwọn ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ bíbí ìlú ọ̀hún, ọ̀kan lára wọn Mohammed Bawa tó bá oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé ń ṣe ní oríkó emir tìlú Maru Abubakar Maigari yọ lọ́wọ́ àwọn ikọ̀ jàǹdùkú ọ̀hún lẹ́yìn tí wọ́n ya wọ ààfin rẹ̀, àmọ́ tí ọ̀kan lára olùṣọ́ rẹ̀ fara gbá ọta tó sì gba ibẹ̀ lọ táwọn ọkọ̀ tó ń bẹ nínú ààfin ọ̀hún sì bàjẹ́ lọ́wọ́ ọta ìbọn èyí tí wọ́n dàbolẹ̀. Bákan náà ni ìròyìn fi yé ni wípé àwọn ikọ̀ jàǹdùkú ọ̀hún wọ́n ya wọ inú ìlú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá emir náà kiri, àmọ́ nígbà tí wọn ò mọ láríjà bíi tí emir ń gbà lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní dojúlé níbi tí wọ́n ti gbẹ̀mí èèyàn 4. Bó lè jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ náà ti kéde kí wọ́n sún àgádágodo sí ọjà Maru látàrí inú fàyàfò táwọn èèyàn náà wà pẹ̀lú èròǹgbà pé ó ṣeé ṣe kí àwọn oníjàǹdùkú ọ̀hún ti nawọ́ ìjàǹdùkú wọn dé ọ̀dọ̀ àwọn èèyàn náà lónìí. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà lẹ́ ń tẹ́tí sí láti kàn ní Diamond 88.7 FM Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún tilẹ̀ òkèèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Are you looking to introduce your business to the world or maintain an existing brand image? Well, let's help you. Advertise with us at Diamond 887 FM in Ilorin. We provide a wide range of services to help showcase your business. For inquiries and advert bookings, visit our marketing office at Plot 2, New Uni Road, Irewole, Ilorin, or call 091 2929 4332 or 081 2828 6078. Diamond 887 FM, your shining supreme station. kókó lára ọ̀tá le. ìrànlẹ̀ kò dìde. kára ó lè pè ń ban. àtọ́ra wọ̀ àtúrà pẹ̀sẹ̀ àtúrà dáadáa. kegun tó kegun náà. kára ó yá gágá. ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́. tẹ̀bá ti fi kára ó lè pè ń ban ra. lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. tó sì ń ṣe àtúntò rẹ̀. òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. fi kára ó lè pè ń ban bọ̀. káì ara rẹ̀ ó lè padà yakinlala. action ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. kára ó lè pè ń ban lọ́kọ̀ gbogbo wọn. agbára pọ̀. kára ó lè pè ń ban. tuyi pharmaceutical industries limited. àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. kára ó lè pè ń ban. ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrèpàtú òpèrè ta pàtà pọ́npọ́n. kára ó lè pè ń ban. ó kì í síbẹ̀. kára ó lè pè ń ban rẹ̀ àtúrà dáadáa. I care for my baby with my Paraton syrup. When she's cold, oh, I got a remedy with my Paraton syrup. Paraton syrup, good in the treatment of the symptoms of common cold, that is, sneezing, stuffy nose, runny nose, sore throat, cough, mucus dripping from your throat, watery eyes, fever. Paraton syrup, a product of Biomedical Limited. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ẹ káàbọ̀ padà bí ẹ̀yin bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn lẹ́wà lè ń tẹ́tí sí láti kàn ní Diamond 8.7 FM Ìlọrin ìyókù ìròyìn rèé. nílẹ̀ òkèèrè òkùnkùn bírímù ti bo àwọn apá ibìkan ní Ghana látàrí àìní irinṣẹ́ afẹ́fẹ́ gáàsì tó ń pèsè agbára tí yóò mú iná mọ̀nàmọ́ná wá lórílẹ̀‐èdè ọ̀hún. àtẹ̀jáde tó ń fi síta fi yé ni wípé àìsí ohun àmúṣagbára tó tó lò ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ fojú winá onírúurú àwọn ìṣòro ọlọ́kan òjọ̀kan ní ẹ̀ka ètò ọrọ̀ ajé wọn látàrí bí ìlú ọ̀hún ṣe wà nínú òkùnkùn bírímù lánàá. iléeṣẹ́ ohun àmúṣagbára ní Ghana ṣàlàyé wípé ìpèníjà gbà ó ní ìṣẹ̀lẹ̀ náà ló mú bá wọn o, pẹ̀lú àlàyé wípé ó ṣokùnfà àlàfo èyí tó ṣí sílẹ̀ gan-an tó sì mú kí ìpèsè iná fún àwọn tí wọ́n ń ṣe àmúlò rẹ̀ ó já wálẹ̀ tó fi mọ́ ẹ̀ka ètò ọrọ̀ ajé wọn. síbẹ̀ nílẹ̀ òkèèrè èèyàn 6 ló fara káásá láàkó tí ọkọ̀ ohun ìjagun ojú òfurufú já wálẹ̀ ní ìlú kan tó ń bẹ ní Egypt, èyí tó so ẹnubodè Egypt papọ̀ mọ́ Israel láàárọ̀ ní agbọ̀rọ̀sọ iléeṣẹ́ ológun ọ̀hún ṣàlàyé wípé ọkọ̀ òfurufú ìjagun náà já wálẹ̀ sínú ọgbà kan èyí tó ń bẹ ní ilé ìwòsàn Taba lórílẹ̀‐èdè Israel, nígbàtí àwọn àwòrán kan tí wọ́n ń fi sí orí ìtàkùn ayélujára fi yé ni wípé ọ̀pọ̀ ilé ó ní ìkọlù ohun ìjagun ọ̀hún fọwọ́ bà. lábala ìròyìn eré ìdárayá, agbọ́wọ́ iwájú ikọ̀ Super Eagles àti Bayern Leverkusen Victor Boniface ló kópa nínú ìdíje UEFA Europa League, èyí tí wọ́n sì fà á kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbámì sáwọn jùlọ nínú ọ̀sẹ̀ tá a wà yìí. ẹni ọdún 22 ọ̀hún fojú sun ayò rẹ̀ láṣàlẹ̀ àná tó sì gbá wọlé nínú ìdíje tí wọ́n gbá tako Czech. gbajúgbajà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ó ní wọ́n yàn pẹ̀lú Lucas Paqueta, Eduardo Bove àti Magnus Wolff.
síbẹ̀ lábala ìròyìn eré ìdárayá orúkọ Lionel Messi ti ṣèkẹta orúkọ àwọn tó yánmọ́ lórí jùlọ nínú ìdíje sọ́kà èyí tí yóò sì gba àmì ẹ̀yẹ lẹ́yìn tí gbajúgbajà ikọ̀ Argentina ń kópa lẹ́ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìdíje líìgì fún ikọ̀ Inter Miami. Agbọ̀wẹ̀wájú ikọ̀ Argentina ọ̀hún ti ń ṣe ẹni ọdún mẹ́rìndínlógójì ńlọ ṣokùnfà bí ikọ̀ náà ṣe rọ́wọ́ mú jùlọ nínú ìgbafẹ́ ẹ̀yẹ àgbáyé ní Qatar tó sì ń buyì kún ikọ̀ ọ̀hún látìgbà tí wọ́n ti ṣèwé àdéhùn pẹ̀lú rẹ̀ lóṣù keje. Èyí ló pin àkójọpọ̀ ìròyìn ilé wa tòní ká tó mọ̀ lọ ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àmọ́ àfihàn pé ààrẹ Bọ́lá Tinubu béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ Àtíkù àti Òbí lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ gíga. A tún wá fún yín pé adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí Ariwoọlá ó ké gbàjarè lórí àdínkù tó ń bá àwọn adájọ́ ní ilé ẹjọ́ gíga ilẹ̀ yìí. Gómìnà Akérédolú kọ̀rọ̀jú sí ẹ̀bẹ̀ igbákejì rẹ̀ ọgbà bẹ́ẹ̀ ń lọ sọ́jọ́ abẹ́ǹkó pé kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo tẹ̀síwájú nínú ìwádìí wọn. Ikọ̀ EFCC gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí kóbó ní kété tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS dá sílẹ̀. Nílẹ̀ òkèèrè amúwá fún yín wípé àìsí ìpèsè afẹ́fẹ́ gáàsì tó múná wá ṣokùnfà bí Ghana ṣe wà nínú òkùnkùn bírímù. Lábala ìròyìn eré ìdárayá wọ́n yan agbọ̀wẹ̀wájú ikọ̀ Super Eagles Victor Boniface gẹ́gẹ́ bí ẹni tó gbáwọn tó dára jùlọ lọ́sẹ̀ yìí. Fún ìṣẹ̀lẹ̀ ohunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ yín ti fi tó wa létí ẹ pè sí ojú òpó tó lu já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526. Joseph Emeribe ló ṣe àkójọpọ̀ ìròyìn. Oladipupo Ruth Àṣàbí ló kà sí etí ìgbọ̀nyín. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Òṣùpá ò pé méjì lójú Ọlọ́run, Diamond ò pé méjì kárí ayé. Òṣùpá ò pé